Ipon ni mo tun wa ti fe ma fi ada le kiri. Ada bi ti bawo. Wo wale. Ibi ta bade yi lo da o. Kalaya ma ye ko loko mo ko e. E je fi dawo yi lo pelu. E se nkan to fi mi sofo. Won la mu kun eru re wo. Oloke le hun. Kilo se. Ale ko ye mi na mo. Won la mu kun eru re wo. Oloke le hun. Ma je ko mo wi pe yin ti aja fin bo mo esere. Ohun lo ma fin buje han ife. Ma je ko ri mi wo bi irun. Ni wo. Agba. Omobirin mi o fe su o mi o fe su ara le ni o wale wale inu mi gangan bayi le sun gbe iwo o fe su awa te su lejo gbe nu leyi be mo so fe ah se to mo be sere ni ah se mo be sere ni Je ka soro ninu office to fi je pe ni ka wa sinu moto o ogiri leti eyan lo nje be mi o fe je ki oro yi mi fe ke anybody gbo ni secretary mo fe be ni secretary ko okay ma ifi se won ni eh mo fe ko ma ba mi so oko mi eh ko ma ba mi mo won mo pe oro awon okunrin wa yi
ko se gboju boro fun lori oro lobi ni mo ni kin so fun pe oga e se ku lo fe sinsin ni en be ni mo va dun so n ba obirin ko soro lori phone pe ko pade awon ni Morris restaurant e be ni be ni emi ni ti so fun ma yes ma yes ma bravo. How are you, darling? Hello. Sister. Hello, cousin. Sister. I'm fine, Bonnie. Why it is slim or walk out the paddle dark with a dear water to pull your phone of your rule, bye. My love, Bowen, show up. Bowen, your face. She will go for show up. Yeah, what me now? Better, what they say. Mm. Wow, that's what you want. Waiter! Yes, ma'am. What can I offer you, ma'am? Boom, boom, whatever thing for one be by. Let me know, fair. Ah, rest and go, Dagon. Eh, Shemon, come. Plate, me fa. A plate is 1,005, ma'am. Baby, omi lasan le mu ni. Eh, mo drinks ke waiter. Ma, ma. Ah, won be by. Se ni be juice ni wine awon orisirisi nkan ba yen ni. Eh wa. Okay. Any Andre, Jack Daniel, gbogbo wa. Okay. E fun mi ni Andre yen. Meji. Ke wa fun mi ni meji fun oko mi ati alejo e. O je mesan. 5,005 ni Andre o. Oko mi wa ka pe ko ma san go. Ko si problem. Ki gbaju be lo gan. Owo wa. Okay, okay, okay. My love. Se bi ko se bawo se je ni se ko si problem. So wa okay. Hello, darling. You're not even nice on you. She Brazilian, happy, Peruvian, happy, Malaysia. Africa, yeah. Africa, yeah. Okay, but let's go. Ma, 1,000,000 views. Wow.
Benpe, kí ni mo ṣe àti deserve reimbursement to lọ cost me ẹsẹ. Ikogo normal now. Kí ló lè ṣẹlẹ̀ tó máa ṣerú nǹkan bẹ́ẹ̀? O kàn dédé wọlé, o kàn ra all sorts. Ọmọ bóyá mo lówó lọ́wọ́ ni. Ọmọ bóyá mi fi card mi sí inú mọ́tò or something. Lẹ́yìn tí bá lọ ṣẹlẹ̀ nǹkan, àwọn embarrass mi bẹ́ẹ̀. And in the first place, don't know, báwo lè ṣe mọ ibi tí mo wà? What a question. Jọ, tí mo wá bá ra wá bá yín ṣe fàájì, o ní mo kọ́ ẹ sí ìnáwó. Ìnáwó wo ni mo kọ́ ẹ sí? Gbèsè owó gan ni mo kọ́ ẹ sí? Ẹjọ́ ẹ̀kọ́. Tó bá jẹ́ pé bí mo ṣe débẹ̀ yẹn, mo ti fi orí ẹ̀yìn méjèèjì mo ti fi ń gbára wọn. Tí mo ń fi ẹ̀gọ́ tí mo fi lu ọmọ tó dàbí panla yẹn, tí mo fi ẹ̀yìn méjèèjì jọ fi ń lura yín ni, wà á mọ̀ wípé kì í ṣe wàsá. Ẹjọ́ wọ́rọ̀ tó ń bá tiẹ̀ o lórí tó ń rò rárá o. O ní ọpọlọ lórí rárá. O ti wá wí tó wọn bèrè pé báwo mo ṣe mọ ibi tó wà. Báwo mo ṣe ní mọ ibi tó wà. O mọ̀ pé tí ọba nílé tí ọba lóko èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀ ni. Kò dẹ̀ sí nǹkan tó lè ṣe nínú ìlú tá a wà yìí. Tí èmi Adébíyìnpé ò ní mọ ibi tó wà. O fọ́ ni gan ṣá. Bí ẹ ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú ẹni o, ìran lásán lórí yẹn. By the time I'm through with you, wà á mọ̀ pé kakí no be leather. N níra ni. Kí ni nǹkan tó mo ṣe kankan fún ẹ náà? Kí mo ṣe? O mọ nǹkan tó ṣe. Kò ń ṣe inú ilé yìí ni mo wà, tí mo ti ń ṣe good girl, tí mo ṣe good wife fún ẹnu ilé. Tí mo ń tọ́jú ẹ, tí mo ń ṣe gbogbo tó yẹ kí ìyàwó rere ṣe fún ọkọ ẹnu ilé. Tí mo ń ṣe fún ẹ. Pẹ̀lú ẹ náà, o wà satisfied. O wá lọ síta. O lọ gbé obìnrin wálé. Pẹ̀lú oyún nú. Ṣé o ṣo tí mo ń tó ṣe báyìí? O inú ilé yìí. Àjọ gbóná fún àwa méjèèjì tó o bá ṣọ́ra, tó o bá change. Tí o bá change, tó fi wọ orí burúkú tó ń wu tó fi lẹ̀. Wá gbà. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, bí ẹ ṣe fíìmù lásán ló wo o. By the time tí bá máa ṣú ẹ ní reality, gbọ̀ngàn wàá mọ nǹkan tó dá. Wàá mọ ọ̀nà tó dá. Oníranù. Bóyá wà nílé kọ́kọ́ ẹ má balẹ̀ pẹ̀lú ọkọ tó fẹ́. Kí ló dé? Wọ́n fi ṣí ẹ ni. Má jókòó ń lé fún ẹ. Gbogbo ṣe ń ṣe gbígbọ́n ò tí tó fún ẹ. Oṣù Yatiranu tẹ́ ń bá kí lo fún ẹ. Madam. Ẹ bá ti ń lọ máa wù. Mo bí mo ṣe ń dream of this moment. Mo ṣe ń dream pé ọjọ́ kan ọmọ opportunity láti wọnú ilé láti wá bá yín on a private level like this. Mi dream. Thank you so much for making my dream come true. You know, it really helped me because I was bored at all. So you have actually made my weekend. Actually, mo ní láti clear àwọn kinní kan. Okay. Nǹkan tó di pé a mọ nǹkan tájọ́ fẹ́ máa ṣe. Kí ni motive ẹ̀ gangan nígbà tí ò ń sọ àwọn ọ̀rọ̀ kan fún ìyàwó mi àti bó ṣe lọ fi nǹkan tó fi sínú mọ́tò mi yẹn so that wà lè fi jẹ́ kí ilé mi dàrú ni àbí o fẹ́ fi pa mí lára mi fẹ́ wà ṣọ́ ká clear yẹn kó tó di pé àwọn bá eré àníyàn wa lọ. Understand. Bí pé o fẹ́ dalé rú ni náà, bí o fẹ́ mọ́ ọmọ tí
ìyàwó mi sì ta kò lè wọlé. Mo kò fẹ́ understand. Actually, mo jẹ pé bí a mo fẹ́ dalé irú àbí ká ti sọ pé èmi kọ́ ni mo dalé irú. Ìyàwó yín òun ló dalé yín fúnra ẹ̀ because òun ló fi touch light wá nǹkan tí ò sọrọ káàkiri. Ìgbà tó rújú tán tó ń wá ìrójú because jẹ́jẹ́ mi ni mo jókòó mi kó tó ti kó wá bá mi pé kí n máa ṣọyún. Ó tẹ̀ tún sanwó fún mi gan pé kí n máa fi ṣọyún. Ẹyin tó dẹ̀ ni kí n máa ṣọ́ mi rí nǹkan kan burúkú lára yín. Tí n bá dẹ̀ bí á dẹ̀ tún máa nèmi lára máa pèsè àmì pé kí ló sì mi rí ẹni tí mo rí ẹni tẹ̀. So mo dẹ̀ decide láti gbé ṣàkámà jèrè lọ́wọ́. Hello sweetie, mo fi gbọ́ enjoy rẹ báyìí. Because eré tó fún mi jẹ lánàá mi mú enjoy ẹ gan. Ṣé torí ìta tí máa ń ṣe ní bedroom yẹn kò bed rárá sínú ká yẹn ó bad pa ni. Anyway, mo gbàgbé pants mi sí back of the seat. Mo bá mi kí n pẹ. All right. Mo gbọ́ voice ìwé tó para fún tó náà gidigidi. Ó gbọ́ ìyàwó ẹ̀. Ibi tí ìfẹ́ gbogbo ọ̀rọ̀ yìí. Kọ́ ló ṣe rí sí? Ṣé ṣọ́ọ̀kì? Ṣọ́ọ̀kì ni. Ṣé wọ́n ṣáà nǹkan tó ń sọ sá? Ó rísìkì. Kí ni nǹkan tó fihàn lówó láyé tí wà rísìkì? Kí pé èèyàn jẹ́ èèyàn ń sùnbọ̀ láyé yìí wà rísìkì? Ṣé èmi mo ní pé kí ìyàwó ẹ̀ máa wà nǹkan tí ò sọ̀rọ̀ káàkiri? Àfàgùn kẹ́yìn àparò ohun ojú wa lójú rí. Ṣé ìyàwó yẹn kí dáadáa àbí ó pariwo? Ilé ti dàrú. Mà tó gbà láti pan tètè. Láti ọ̀sẹ̀ náà ṣe wà ní ṣe lè máa rí èmi gbà. Ẹ máa kọ́ nígbà ẹ̀ máa wẹ̀ rí. Ilé ìwà ìpàwọ̀ rẹ̀. Stop, give me a stop. Ẹ lè lọ fún mi sálárì. Ẹ̀mí kọ́, you know, mo rí pé kò trust yín ni, you know, and relationship to us is trust, ko si love nbe. Babe, you will deserve it. In fact, ko deserve it. Me, I will take care of you. Me, I'll be a good girl. I'll trust you with everything I have. You're going to enjoy me. Like, I like you, I love you. Because. Yeah, ni pe en to ba mo yi wura la. Danta fun o mo ye na o fi I need to go fi lose nkan to ni ni ko appreciate nkan to ni le ti lose e. Tó ní kọ́ mú kọ́ fẹ́ clear náà ni. Mo sùúrù níbo. Ní ṣe yẹn bí náà. Fún ọba jẹ́ ó gbọ́ èyí tí ó bá gba ara ẹ̀ ló kù sí kò tán eré tó o ṣe òun náà pè lérè gẹ́lẹ́ eré gẹ́lẹ́ ló ṣe eré tí ò dá rárá eré tó ń túlé ká pátápátá
o de gba gogba yen tun sele mo n ba e so se bi se lo mu mi bu tani mo gbe leyin omo mi wo na de mo afi so ba ma se olohun ipe bi te yan ni fe yan di mo ni fe de o ti o so nu ni kon ma wa kaakiri se owo okun lo wu ti eni tori o